èmi náà ni èyàn méjì ò kì í jàṣà. ṣé ikọ́ ni. ìyẹn pẹ̀lẹ́ tá a mọ̀ ní ẹ̀kọ́ àbí àti sójú fún yìí tó sókè jọ èèyàn ẹ bójú wọn jẹ. owó kan pa jù bẹ́ẹ̀ lọ. ó láti kọ́pà. ta ni wọ́n. I don't know you from Adam and Adam. èmi kan mi ò sí láti mọ̀. yẹ mọ́mí. ó ṣe lè dà o gbogbo tí a bá ń ṣe ká máa rántí Ọlọ́run. mi ò rántí Ọlọ́run náà ni. rántí Ọlọ́run. nítorí àwọn ìwà ibi tó wà nínú mi kò tí kúrò bẹ́ẹ̀. ó dìgbà tó bá kúrò ńbẹ̀ tó kí n tó rántí Ọlọ́run bọ́ máa pa ẹ́ lọ́kùn tó di kó kúrò. Yes, I will kill you. Why me? Get down. ó tó di wípé mi ò fẹ́ kẹ́jẹ̀ ta sílẹ̀ ní ilẹ̀ mímọ́ tí ń ṣe ilé Olúwa. ẹ̀jẹ̀ the Lord is good. All the time. ẹ̀yin náà tó bímọ nù ọkùnrin làǹtìláǹtì lẹ pé àbí o ọlọ́wọ́ lẹ́yìn tó fún báyìí kò ní gbàgbé àwa náà. ìjọ mẹ́rin lọkọ ń wọlé tọ̀. ẹ mọ́ gbàgbé àdéhùn. hamburg àdéhùn. ọ̀rọ̀ ọmọ tá a ti ń rún lẹ́nu látijọ́ yìí náà nìkan lóun yọ̀ǹda fẹ́mi náà àbí ẹ fẹ́ ń kákùnrin ní ẹgbàá mi. olùwọ̀ bóò gan-an ló ti rìn tó fi dẹ́rù. akẹ́kẹ́ ti ta bàbá lọ́wọ́ kọ̀gbọ̀n fámọ́ gúnúgún ti da akápò lọ́jà ẹyẹ. kémi ọba àlè bímọ táwọn fẹ́ jẹ èèyàn ká fi ṣe tutù. wọ́n rí ọmọ ẹranko ọ̀bá bàjẹ́ kí ọmọ èèyàn ò lè dà. Elédùà bí ká sáfẹ̀yẹ̀ ṣe tutù iná sáni. ojúre tèrètè. mẹ́bí èmi lorúkọ tẹ̀sí mọ̀. lásìgbà tí mo sì ti wà láàfin kábíyèsí èdùn àgámọ̀ wípé èmi ò di ẹnì kankan láàmú ìpè bó orun bá kan lágbájá o ọ̀dọ̀ mi ni ẹ wá o tàbí kéyìn wá máa díjú sí yín nígbà tí mo mọ̀ pé oorun ò kàn mí. Ifá ní láìpẹ́ láì jìnnà ó finú ṣoyún ó sì fẹ̀yìn ẹgbọ́n ọmọ pọ̀. Ifá tẹ́ ẹ rí kì í ṣe tèmi. bàbá mi. àpò owó ni wọ́n ń jù sí mi lójú oorun mo wá mú owó mo wá lajú ojú rẹ̀ mo rí tọrọ jùmọ̀ mi kí ló ṣẹlẹ̀ kí ló fẹ́. ìyá mi sọ pé kí n wá gbowó ohun tí gbogbo wa ó jẹ. ebi náà ní pa mọ́nàmọ́ná kù. Gbọ́dọ̀ wẹ́dà igi tó tọ́ wọn ní kí n tọ́jọ́ rárá. I'm confused and I don't know why. The reason why I am a mystery. I'm looking ẹrú rẹ̀ wọ́n òkè lọ́wọ́. Ìran Kini, ìran Kini, ìran Kini, ìran Kini. Strong and you need the proof or if that is breaking me down, my heart is weak and I don't know what to do. I'm confused and I don't know why would love be this terrifying. I need someone to tell me Kini, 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 Kini.
ìgbòkègbodò ẹ̀dá igi tó tọ́ wọn ní kí n tọ́jọ́ rárá. I'm confused and I don't know why. The reason why I am a mystery. I'm looking everywhere. Okay, long go. Kini, my love is strong and you need the proof. Or if that is breaking me down, my heart is weak and I don't know what to do. I'm confused and I don't know. Why would love be this terrifying? I need someone to tell me, Kini. Ìyá wa. Ẹ ra ẹ káàbọ̀. Ọkọ mi káàbọ̀. Ó jàre. Ṣé dáadáa ló dé? Ó ṣé o. Ẹ kú iṣẹ́. O ẹ káàbọ̀. Wo ọmọ mi. Má bínú o. Mo fẹ́ wá nǹkan sọ sínú. Kí ọ̀rọ̀ náà kó lè gún régé. So ti ń gbọ́. Ní bá ní kọ́yìn ọmọ sìn kẹ́ ẹ wá jẹun. Ẹ lè bá arúgbó jẹun papọ̀. Kò rí bẹ́ẹ̀ màmá náà. Ó lè bá yín jẹun. After all, bí ìyàlẹ̀ ṣe jẹ́ sí mi. Ṣùgbọ́n ó kàn jẹ́ pé oúnjẹ tẹ̀ ń ṣe mi ò mọ̀ jẹ́ ṣá. Dẹ́lẹ̀ mọ́ ni. Dẹ́lẹ̀. Dẹ́lẹ̀ ni. Oúnjẹ ẹ̀fẹ̀ ni. Oúnjẹ ẹ̀fẹ̀. Oúnjẹ tó dùn gan ni. Èmi gan tẹ̀ ti rí bó ṣe ń ta sánsàn mo sọ pé oúnjẹ tó máa dùn gan ni. Àgàgà tó bá rí ẹ̀kọ́ ọ̀rọ̀ mi àti dẹ́lẹ̀ kò sí oúnjẹ tó dùn tó nílẹ̀ Yorùbá. Màá lè bá yín jẹ. Ó dà ó káre. Ó jàre káre. Àtẹ́lẹwọ́ ni mo bá là èmi ò lẹ́ni ọkọ. Ìrírí tèmi ni mo fi ṣàkàwé pé kò tèrò ara rẹ pa. Tọ́rọ ọmọkùnrin tá a bá bí nílé Arílùdára Orugi oyin àwọn ọmọkùnrin tí ó bá tún wá fi ọmọbìnrin wá nílé Arílùdára wọ́n mọ̀ tún dáràn. Tóbìnrin ọ̀n bá wá tún lọ jàjàbọ́ tó bá tún wá lọ rèé bóbìnrin ògán tó wá kẹrin. Kóró tó mọ́ ni mo rò pé mo mú. Ijó àbí mi sáyé nílé Arílùdára. Ọjọ́ ń gorí ọjọ́. Mò ń dàgbà. Kò pẹ́ kò jìnnà. Wọ́n fi mí fọ́kọ. A ṣègbéyàwó àti Ajíbádé. Yóò gbéyàwó wa. Gbọ̀ngàn sọ. Ilé ò tó mọ́. Ajíbádé ti kú. Láàárọ̀ ọjọ́ kejì báyìí Ajíbádé kú tán. Ojú kò sẹ́ẹ̀dẹ̀. Mo wò ọ̀tún, mo wò òsì. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Aṣọ́kọ mi gbajúmọ̀ báwọn. Òkìkí ọkọ mi kàn ń gbòkú. Gbogbo ríko gbogbo wọn ni wọ́n gbọ́ lòkìkí kàn sí. Kódà gan èèbù aláwọ̀ funfun wà ọwọ́ akínmi ń gba ọkọ mi Ajíbádé kú. Màmá òyìnbó wá kí yín. Ó wà. Èèbù aláwọ̀ funfun wá nígbà tọkọ tèmi náà kú. Agbájúmọ̀ nídìílé wa bọ́kọ ẹnìkan bá ti kú báyìí èèbù aláwọ̀ funfun ń pọ̀ nù. Agbájúmọ̀ o. But mọ́mí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run báwo lòyìnbó yìí ṣe rí ẹ jọ̀ọ́ ṣe lè rántí anything about him ẹ jọ̀ọ́ ẹ júwèé fún mi ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tó ń sọ yìí kì í ṣọdún kékeré. Ládùn gbọ́n lọ́hùn
lọ́jọ́ tó ti pẹ́ kódà èèdógún ṣòkòtò débi yẹ̀rì ọjọ́ tó ti pẹ́ ni kódà kó sì máa wò lẹ́yìn ìgbà tí ọkọ mi Ajíbádé kú tán ọkọ 6 mo tún ní o 6 mo tún ní ọkọ 6 àwọn 6 sì ti tún kú bí wọ́n ṣe wá ń kú lèèbó yìí tún wà bí Kínní ṣe kú èèbó wà bí kejì ṣe kú èèbó wà bí kẹta ṣe kú bí 6 ṣe kú lèèbó ṣe wà o. nígbà tí ìyàwó á fi ọ̀rọ̀ rẹ̀ lọ̀ á la ní káwa náà sọ rírí ayé tiwa ọmọ bàjì sọ́fìn ayé bí irú tiwa yìí ò ní jí sọ́fìn ayé o. ẹ jọ̀ọ́ dúró lọ kí ló ń fa kú ọkọ gan-an kí ló ń fa kú ọkọ. kò yé èèyàn rárá o ṣé ẹ rí gbogbo àwọn tá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ kàtìkàtì ẹnìkan ṣoṣo tí ọ̀rọ̀ yìí yé ó ti kó kúrò níbi nígbà tí wọn ò jí ọ gbádùn tí wọn sá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ló ti kó lọ. kí lorúkọ ẹni yẹn níbo ló ń gbé. àforí ti ló wọ ìlú òwòsàn ìwòye. ọ̀kárì ìtàforítì ní orúkọ tèmi ìtàgbèmí ni bàbá tó bí mi ní ọmọ ọrí àwọn tó rán ọ wá àyìn ò sí ọ̀ràn rárá o mo máa tàn ju bàbá ńlá bá kú bàbá ẹlòmíì lọ mo jogún àwọn ìtàn lọ́wọ́ àwọn bàbá tó bí mi lọ́mọ àríjàjò àrílẹ̀gbayì àfínjó nílùú afàránsọsán oríkì ìdílé bàbá tó bí ọlọ́mọ ni gbajúgbajà amúlùdùn ni bàbá tó bí ìyá yín àrẹ̀mú adóde sàríyá. Adede
ọpẹ́ ẹkú eré òní. wọ́n wá ní agbáwọn ẹ̀bùn kéékèèké ìfún yín kẹrin ìsàjẹmọ́nú àmọ́ wọ́n ní ẹ mọ̀ pẹ́dé lọ́la o. ẹni kábíyèsí ṣeun o àmọ́ tọ́lá ń wọlé rọ́gbọ́ torí a léré nílùú àwọn òkú a sì tún léré nílùú àwọn wìn. ìwìn. àwọn wìn olúgbó ń ṣe ìgbéyàwó ṣé o sì mọ̀ pé àárọ̀ tí a ní lòru tí àwọn bá ti wá ṣe tán lọ́dọ̀ olúgbó a bọ̀ sọ́dọ̀ àwọn wìn wọ́n bá dọ̀tún la a wá ṣe ti kábíyèsí. ẹ bá ní kí ọ̀hún ẹ ṣeun ó dòrò o. ẹ ṣeun o ẹ ṣeun. ẹ dákun kí là ń lọ sí ìlú àwọn wọn. èmi náà fẹ́ sọ ìlú òkú bò ta ló tẹ̀lé yín lọ ẹ̀gbọ́n mi. ṣé ẹ mọ̀ pé irọ́ díẹ̀ òótọ́ díẹ̀ àfi ṣiṣẹ́ wa yìí. alára ní gbéraga ọ̀dà bẹ́ẹ̀ di ọba wọlé bò ní ṣiṣẹ́. abẹ́rẹ́ ọjọ́ ẹyẹ mi fún wa àlẹ́ ráyè lọ́sẹ̀ yìí. ọtí ẹ̀dùn. lọ́sẹ̀ yìí àlẹ́ ráyè. a lọ lọ́tún la ọ̀tún la. kakọ gbéra gajọ. àwa náà máa jọ ọ lójú lọ bá.
ó sì wá ń polongo mi ó ṣe kúkú lọ sí yẹ̀wò ọba kó lọ gbé pé kán mọ́ polongo mi káàkiri kí ni ṣe ọ ọmọ ṣàlejò ni ó sì ń pariwo ará abúlé kejì sì ń gbọ́. ẹlẹ́ òjé ọ̀dà fún ọ jẹ́ òní bàjẹ́. Olódùmarè o ọlọ́rọ̀ abẹ́tí dídí. wá ọlọ́rọ̀ rẹ wo létí rẹ di ṣé àná rẹ kú ni. àná mi kú ọ̀sàpò olóògùn ọ̀sàpò olóògùn wọ́n gbọ́ ọ létí òṣùlù wo gẹ́ ọ̀sàpò olóògùn. ìṣẹ́jọ́ rẹ̀ orí wọn ti ní bàbá ń bí ọmọdé jẹ̀ṣù lóko góńgó orí mu ẹ̀ ní ọmọ wò tá ń tó fàdápà gbìn tá ń tó fi kóńdó palaba wọn níbo. ìbẹ̀ ń gbàgede àgbàlagbà tí ń forí ń dẹ̀ ní kò sónú bẹ́ẹ̀ ni wọn ò tiẹ̀ rántí àríjàjò kankan pàápàá àríjàjẹ́ kan bẹ́ẹ̀bì kan ọmọ orin kan níbi tí Àdìgún tó ti da orin bolẹ̀ orin tó ní làákàyè orin tó mọ́gbọ́n wá wọn ò rí jó lẹ́sẹ̀ àwọn àgbàlagbà rí morí tòní àtọmọ kékeré àtàgbàlagbà ni wọ́n ń lọ lọ́tùn ni wọ́n ń lọ lọ́sì nítorí kíni nítorí pé ìlú tí Àdìgún lù ó bá wọn lára mu àmì èyí tó wá ṣe mí kàyéfì ń bẹ́ẹ̀ tó dá mi lójú pé yóò bá ọ̀nù jẹ́ ní bá rí kábíyèsí tó dìde inú mi dùn yín ṣe kábíyèsí nínú ara mi pé ẹ pàṣẹ fún Àdìgún kó dákẹ́ àríjàjò olórin yín bẹ́ẹ̀ ńlẹ́ ní kábíyèsí bá dìde lórí tẹ̀ lọ́mú sọ́wọ́ ọ̀tún ìjónú lọ́mú sọ́wọ́ òsì ìjónú ọ̀ ìdákẹ́ bíi kò já kí o jẹ́ agbọ́rọ̀ tá ń tó bẹ́ẹ̀ nílẹ̀ yìí ni àbí nílẹ̀ bòmí. wo ẹyẹ tí ó ṣe bí ọ̀kín ò sí ń gbọ́ ọ̀rọ̀ lọ́gbọ̀n tí ó pàkèrè àtọjú àtìmú rẹ̀ yọ wọ̀ mí ni níbo ló wà. gbàgede. ẹ pọ ọ̀rọ̀ tá ń bá lọ ọrí àwọn àgbà ṣé a ní ẹni tá ń bá fọhùn tá a bá fọ mọ́ fúnra rẹ̀ ni ó padà fura ọ̀rọ̀ tá à ń wí yìí ó bomi tútù sí àwọn baba ńlá ìyá rẹ̀ lọ́kàn tí wọ́n ń kárí bọnú bí ìgbín fojú rẹ̀ gún kan ọ̀rí kò níyì mọ́ ládùúgbò kódà kò níyì láàrin ìlú gbogbo àwọn kéré ìlú kéréje kéréje tí wọ́n ti gbọ́ nípa Àkànbí Olóyọ̀ tẹ́lẹ̀ gbogbo wọn pàtì wọn ò sùjà mọ́ ọ̀rí ní ọjọ́ kan. èpè ní wọ́n falẹ̀ iṣẹ́ o èpè ní wọ́n falẹ̀ iṣẹ́. ẹ̀lẹ́ o ọ̀dà ẹ̀gbọ́n mi. ẹ rí wá o. ẹlẹ́sìn àná dákun àbúrò mi já lóje. ẹ̀lẹ́ o ọlọ́mọkùnrin. Ada ẹ máa dún mi kọ́ ni. ẹ̀gbọ́n mi ẹ̀yin lẹ́kì kò sí dáhùn. aláwọn kan tó ti kọjá lẹ́ẹ̀kan mi náà mo kí àwọn ò sí dáhùn ọ̀rọ̀ yìí ti ń dòótọ́ bọ̀. ó ti ń dòótọ́ bọ̀. ló bá tán ẹ wo ẹ̀gbọ́n mi sùúrù láṣẹ o. sùúrù láṣẹ sẹ́rí bí wọ́n bá ń fẹ́ràn èèyàn tẹ́lẹ̀ tí wọ́n wá fẹ́ràn èèyàn mọ́ béèyàn bá ṣe sùúrù dáadáa wọ́n padà fẹ́ràn èèyàn. kèlè wo ajá tó ti rí ni tẹ́lẹ̀ tí ń jùrù tó wá di nítorí ni tí ń gbó nǹkan mi wà mẹ́. èpè ni wọ́n falẹ̀ yìí ṣẹ́ o èpè ni wọ́n falẹ̀ yìí ṣẹ́. èpè ni wọ́n falẹ̀ yìí ṣẹ́ o. nǹkan mi ti wà mẹ́. ọwọ́ èkó lára yé wọn ìbáni látẹ̀jẹ̀. àbí ó dábẹ́. Àrẹ̀mú ẹ̀gbọ́n. Àrẹ̀mú
Aremu. Mi ò mọ tọ́pẹ́ ò ṣe o. Mi ò mọ tọ́pẹ́ ò ṣe. Ogun yan lẹ́bẹ̀. Ó gbé fọ́ ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tẹ́ lọ. Òròkà lẹ́bẹ̀. Ó gbé fọ́ ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tẹ́ lọ. Ó bọ̀rẹ́ ọ̀rẹ́ ò dá ọ lóhùn. Àfi bí sólóore. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Àwọn oorun tó bá mi lórí ẹ̀ṣẹ̀ ń kùn mí bọ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ báyìí ni ò sì jẹ́ rí sùn. Kí ni nǹkan ọ̀hún gan? Bó bá mọ ohun tí ń ṣẹlẹ̀ nílùú ni ò ní sùn kódà ò ní tòògbé. Kí ni ń ṣẹlẹ̀? Bó bá ṣe bí èmi ni èmi má ṣe bí akin má ṣe bí ọkùnrin kódà ń pè ikú yágẹ̀sìn lọ. Èmi. Ṣé ọmọ pé iwájú mi lọ wà tó ń pàṣàmọ̀ báyìí? Ó dáa kọ́ sọ̀ǹtọ̀ ọba wa ò torí ọmọ tí mo lè ṣe o inú sì ti ń bí mi bọ̀ báyìí. Sọ̀ǹtọ̀ ọba torí ọ̀dà mi ò dá ọ̀run mọ́ lójú sọ̀ǹtọ̀ ọba wa. Ó tó kínú òbí ọ nítorí pé kíni wọ́n ti fi Àdìgún jẹ eléré ọba tí ó ṣeré ní ọdún Òṣùpá tí ń bọ̀. Ṣàngó! Ọ̀rọ̀! Ọ̀yá òrìrì! Ọ̀rọ̀! Ó yẹ kí wọ́n fi ọkọ ọmú gbogbo ẹ̀kọ́ dàrú kọ́ fọyányán. Bínú! Bínú! Kíre? Abẹ́rẹ́ irú àjànú bẹ̀rù wá rèé o. Ó sì lọ́wọ́ bíi tíà. Ó lẹ́sẹ̀ bíi tíà. Ń wò mí, èmi náà ń wò ó. Àmọ́ kò dúdú bíi tíà. Àwọn àjànú bẹ̀rù tí wọ́n déèyàn lọ́nà rèé o. Àwọn àgbà sì ní ẹ̀yìn yàrá lògùn gbé. Ọ̀dà. Hello, I'm Alfred Houston. I'm a missionary. I lost my way. I couldn't find my colleagues. I'm very hungry and tired. Please, can you take me to your home? Ọ̀tọ̀! Please, I come in peace. Ọ̀tọ̀! Ẹ máa ń pọ̀fọ̀. Panumọ́ àbò kì í bábo wíjọ. Panumọ́ àbàfẹ́ kì í bábàfẹ́ fọ́. Ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ ní gbé. Dẹ fúfú! Ìṣó lẹ́dẹ̀ mi. Dẹ fúfú. Ilé. Àgbà mi ni lóòótọ́ o. Ẹ̀gbọ́n mi, kí la fẹ́ ṣe sílẹ̀ báyìí? Èmi ní kásáyàn rẹ̀ ní ká lọ tàtí ná ní gbàgede àwa tàtí ná ká ta kó ti ha kó ta kàkà gbogbo àwọn èèyàn bí wọ́n bá ti ń lọ bí wọ́n bá ti ń bọ̀ wọ́n rò pé Àrẹ̀mú tún ṣe bẹ́bẹ́ sọ wá rí iyì tí wọ́n rò pé ó ti tán wọ́n wá rí pé ó yẹ káwọn ọmọ wárí fún wa ni wọ́n mọ̀ wárí fún wa ni. Èyí tẹ́ ẹ sọ náà dáa àmọ́ nǹkan kan sọ sí mi lọ́kàn ń pé bó ti wà yìí ẹ jẹ́ á bu àwọ̀ ara rẹ̀ káfáwọ́ rẹ̀ ṣèlú káwá tárògún àwọn èèyàn wọn máa kí wa ní pé káàbọ̀ rè wá èyí ń dá káfáwọ́ rẹ̀ ṣèlú. Ìlú sẹ́mọ̀ yìí pé ìlú tá a bá fawọ́ rẹ̀ ṣe bóun ti ń rán mú yìí bẹ́ẹ̀ ni ìlú wọn máa rán mú àwọn èèyàn wọn máa dúró sínú wọn máa dùn. Jẹ́gbọ́n. Ṣé wàá rí bísí ọba pẹ́ ní àìsàn? Please spare my soul. I want to be missionary come to liberate you Africans. Dákẹ́. Lọ gbé ọmọ odò wa kí n bẹ̀rẹ̀ sí gún wèrè. Torí bàbá gun pa àwọ̀ rẹ̀ ò ní ṣe bó. Kágun yín. Ẹ ṣeun ẹ̀gbọ́n mi Ọlọ́run òjò dá fún yín bẹ́ẹ̀ ti gbọ́mọ̀nà tí mo ń wá yìí. Ẹ jẹ́ n lọ gbódò wá. Ẹ jẹ́ n gbódò wá. Ẹ jẹ́ n bọ̀. Please, my wife will be crying right now. Please spare my soul.
Please, spare my soul. Lord, spare not this family. As my wife will be crying right now, so shall their daughters be crying over their spouses. Lord, let my spirit not rest until it has taken all the young men from this family, from this generation until the end of their lineage. God! God! Spare my soul! Ọ̀rẹ́ ká má fọ̀rọ̀ gùn bàbá yín gba iyì rẹ̀ padà lóòótọ́ àmọ́ ègún tó ti wá forí kó tí ò mọ̀ ń kọ́ láti ẹnu òyìnbó aláwọ̀ funfun bí ìran kìíní yín ṣe fi orí gbègún lẹ́nu òyìnbó aláwọ̀ funfun rèé o mo sì mọ̀ wípé òyìnbó náà ni wá ń kí n kú àṣẹ̀yìndì ọkọ yín. Bàbá ṣé láti ìran kìíní wa títí dé àsìkò tá a wà yìí kò wá sẹ́ni kankan tó rògùn ẹ̀ ṣe ni. Oògùn ẹ̀wẹ̀ bí a bá rògùn ẹ̀ ṣe ni kò ní kàn wọ́ àbí ìwọ mọ̀ pé ìsìnkú ọ̀run lẹ̀ ń bá rojọ́ ni. Bàbá àwọn àgbà ń sọ pé ibi tí màá ṣe ẹ́ báyìí náà ni màá gbà ẹ́ wà. Máa gbọ́ ọmọdé yìí ọmọdé dalẹ̀ mọ́ dàgún ìwọ mọ̀ pé ọ̀rọ̀ ògùn léèwọ̀ ọ̀rọ̀ ògùn nípa pọ̀ àbí ìwọ mọ̀ pé ibi tí ọlọ́gbọ́n èèyàn bá ti sùn tó fi aṣọ jóná òmùgọ̀ èèyàn ni ó sọ fún un pé oorun rẹ̀ pọ̀ ọmọ mi kò sí irú ọgbọ́n tí àwọn ìran bàbá ìyá rẹ̀ ò dá tán gbogbo bí wọ́n ti ń gbìyànjú kí wọ́n ó di eégún tó èèyàn ni wọ́n ń padà ń dà torí rẹ̀ ló jẹ́ kí àwọn ìran bàbá ìyá yín ó gbà kámú látìgbà náà. Bàbá lédè kúkúrú kò sí ọ̀nà àbáyọ àbí. Kò sí ọ̀nà àbáyọ kò sí. I'm confused and I don't know why. The reason why I'm a mystery. I'm níbo ló gbà lọ láti àárọ̀ àná? Wọ́n kọ́ mo bá sọ̀rọ̀ ni. Ó kúrò lé ò sọ fún mi. Then I called mommy, wọ́n ló kọ drop one big honey. Then I was calling your phone, you're not picking up. At a point, ó pa. Now, kí ló ṣẹlẹ̀ ń ṣe kí la tó rí gbọ́? Ṣé mi lóore. Okay. Do whatever. Ṣé mi lóore, what's with the bag again? Mo fẹ́ padà sọ́dọ̀ mi. Mo need some time alone. I still don't understand. Murewa,
You see, when you love someone, sometimes you just have to let go. Not because you stop loving him, but because you just don't want to hurt him. What? Simi, I'm not complaining. It's fine. Oh, understand it, see. But mo mọ̀ pé tó bá yá, ó máa yé ẹ. But know that I love you. But we can... Shemi Lore. Madam, your phone is ringing. Kí ló sọ? Phone. Come, gba ló wọlé gan. Báwo ló ṣe wọlé? Ṣé mo pè ẹ́ ni? I'm sorry, ma. I brought your phone. Get out of this place, my friend. Get out. Get out. I'm sorry, ma. Idiot. I'm confused and I don't know why. The reason why I am a mystery. I'm looking where I walk alone. They say change is constant, but me mo pe kíákíá báyìí ni. Ṣé mi lórí mo ń pè ọ́ gbé fóònù ẹ̀ ó jọ mí lójú gan. Ṣé bó lólùfẹ́ ṣe máa sáré yí ọkàn padà lélẹ̀? No, kò rí bẹ́ẹ̀. Múrewá kò rí bẹ́ẹ̀. Sori ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ṣó mi lọ́wọ́. And me o mo bí mo. No, don't give me that. Kí ló ṣó ẹ lọ́wọ́? Kí ló ṣó ẹ lọ́wọ́? Tell obìnrin bá ti ẹ burú gan. Tẹ́ bá ti fẹ́ máa ṣe yamayama, lẹ máa gbé àṣà ó ṣó mi lọ́wọ́, ó ṣó mi lọ́wọ́. What's the meaning of that? Do you know why I came here today? Mo wá rí ẹ face to face ni. Mo fẹ́ kó sọ fún mi pé o ṣe mọ́ kó ti sú ẹ. Show you, and I won't bother you again, I promise you. Murewa, I am not cheating on you. Me ò cheat on you now. Okay. Ikú ń lé ẹ kiri. Yeah, ikú ń lé ẹ kiri. Mi dẹ̀ fẹ́ kó lé ẹ bá ni mo ṣe avoid ẹ. Mo rí ikú àti ìpayín kékeré. Wàhálà ńlá ló wà yìí o. Egun àti ìrandé ìran. Ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá bàbá ìyá arábìnrin yìí ló ń fara hàn nínú ìgbé ayé rẹ̀. Ó mà ṣe o. Àwọn bàbá ló jẹ èso àjàrà, ẹ̀yìn kan àwọn ọmọ. Láti inú oyún ni ikú àgbóró ti kọ ìlà fún ọmọ ìwà látọ̀run. Àmọ́ Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Ó ní a ó bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ẹ̀kẹta àti ẹ̀kẹrin. Bramuriwa, ẹ nílò láti jọ rin ìrìn àjò yìí gẹ́gẹ́ bí lọ́kọláya. Torí ohun tí Olúwa fi hàn mí, ó ṣeé ṣe ká má lè tẹ̀síwájú nínú ìrìn àjò náà. Pastor, ẹ ṣàánú mi. Ẹ bá mi wá solution sọ̀rọ̀ ilé ayé mi.
arábìnrin ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí àwọn nǹkan tí Olúwa bá ti fi hàn wá ogun yẹn ti ṣẹ́ nìyẹn. àbí pásítọ̀ ọ̀rọ̀ yìí ti yé mi but there should be a way out kí lẹ lè ṣe fún wa tí gbogbo ẹ̀ máa fi níyànjú. ìránṣẹ́ ni mí mi ò dẹ̀ lè dá nǹkan ṣe lẹ́yìn ẹni tó rán mi ẹ jẹ́ kí n tọ̀ ẹni tí ó rán mi lọ tí ó bá ti ní kí n dáwọ́lé ogun ṣẹ́ nìyẹn ẹ ṣáà mọ̀ pé ìránṣẹ́ kan kò ní ga ju ẹni tí ó rán lọ ṣùgbọ́n ra múriwá ṣé ẹ nífẹ̀ẹ́ arábìnrin yìí. mo nífẹ̀ẹ́ pásítọ̀ I love her mo nífẹ̀ẹ́. gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú ìrìn àjò yìí ó léwu púpọ̀ o tó bá jẹ́ wípé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ arábìnrin yìí ǹjẹ́ ẹ ṣetán láti ja ìjà yìí nítorí ìfẹ́ kódà dé ojú ikú. ṣùgbọ́n ẹ rò dáadáa o ẹ lọ máa rò títí tí èmi náà yóò fi gbọ́hùn Olúwa látọ̀run wá àlàáfíà fún yín. ẹ ṣe gan pásítọ̀. Múrẹwá pásítọ̀ Múrẹwá máa sì lọ pásítọ̀ ó máa sì lọ ẹ bá mi pè Múrẹwá. ṣé ìwọ ò gbọ́ bí mo ṣe hàn àbí. bàtà retí àlejò. nǹkan ń ṣe ẹ ò retí àlejò. anyway Múrẹwá ńkọ́ ọ̀gá ẹ̀ ńkọ́. wọ́n ti já ìlà àtàárọ̀. ta ló jáde àwọn káàsì ẹ̀kọ́ ni mò ń wò yìí ni. wọ́n gbé kájà àtàárọ̀ náà ti jáde. kúrò lọ́nà fún mi Múrẹwá I know you can hear me ó dé ṣílẹ̀kùn fún mi. wọ́n sì ń lè. ó dé ṣàánú mi Múrẹwá jọ torí Ọlọ́run kúrò lọ́nà. wọ́n sì ń lè. Múrẹwá. ọ̀rọ̀ ayé Múrẹwá. ìtọ́jú mi àsán ní gbẹjọ́ mọ́. gbogbo ẹ̀dá Múrẹwá, please. wọ́n ní kí n tọ́jú rárá. I'm confused and I don't know why. The reason why I am a mystery. I'm looking everywhere. Okay, long walk. Ìran Kini, ìran Kini, ìran Kini, ìran Kini. My love is strong and you need the proof. Or if that is breaking me down, my heart is weak and I don't know what to do. I'm confused and I don't know why would love be this terrifying. I need someone to tell me right. Báwo bímọ, àwọn àlàáfíà. Báwo lọ́kọ, àkúlẹ̀ mi gígùn. Ẹni bímọ, ẹni ó sì kú ẹ̀. Ẹni tí ò bímọ, ẹni ó sì kú ẹ̀. Àyànmọ́ ẹ̀dá kò ṣẹ́kọ̀ sílẹ̀. Ó bá èmi ó sì ṣe léyé. Báwo bímọ, àwọn àlàáfíà. Báwo lọ́kọ, àkúlẹ̀ mi gígùn. Ẹni bímọ, ẹni ó sì kú ẹ̀. Ẹni tí ò bímọ, ẹni ó sì kú ẹ̀. Àyànmọ́ ẹ̀dá kò ṣẹ́kọ̀ sílẹ̀. Ó bá èmi ó sì ṣe léyé. Òkí gbogbo ẹ̀yin èèyàn mi tí ń bẹ ní jòkó pátápátá. A kú ìgbà fún Elédùmarè ọba. Ẹni òkúkú wáyé tó bímọ ọmọ ní òsín. Bẹ́ẹ̀ni. Èèyàn tó wáyé tí ò bí ajá oníjòkú rú wọn mo fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀ o. Ọba mi òkè. Èyí tó pín tiwa báyìí ni ọ̀sàyé wa ní rere ẹ̀sà mi ẹ̀. Ẹni bímọ, orí ó sì kú ẹ̀. Ẹni tí ò bímọ, orí ó sì kú ẹ̀. Àyànmọ́ ẹ̀dá kan ò ṣẹ́kọ̀ sílẹ̀. Mo bá dé mi orí ṣeré. Àkọ́dára ẹ̀dá kan ṣẹ́jú sílẹ̀. Mo bá èmi. After commanding me with his man-made power, he brought me here in a sack. He dug a pit and put me in there. In the morning, he came with his friend and they mocked me. I pleaded for my life, but they wouldn't listen to me. They brought out a pestle and hit me mercilessly until I died. They brought me out and skinned me. They used my skin to make a drum and they fed my flesh to the birds.
I pleaded for my life, but they won't listen to me. If you were in my shoes, would you pardon them? Oh, please, I beg you. Stop it! Would you pardon them if you were in my shoes? No. Oh, please. Stop it! Stop it! I'm confused and I don't know why. The reason why I am a mystery. I'm looking where I walk alone. Hero Kini, Hero Kini, Hero Kini, Hero Kini. My love is strong and you need the proof. Or if that is breaking me down, my heart is weak and I don't know what to do. Mo ti sọ ọ̀rọ̀ fẹ́ èmi àti ẹ̀ bí àgbákò aṣọ ewúrẹ́. Ṣé mi ò rí nǹkan tó lè fẹ́ ṣẹlẹ̀ nílé ayé yìí tí màá wá sọ pé ó ti sú mi. Mi ò dẹ̀ rẹ́ṣẹ̀ tó fẹ́ dá tí mo fẹ́ ní ó sú mi tàbí mi ò ṣe mọ́. No. Ìṣòro ẹ̀ àti wàhálà ẹ̀ ti bọ̀ nítorí kò sí àdájà nínú ogun ìfẹ́. Ṣé mi níwọ̀n ìgbà tó ti sọ pé ó máa jẹ́ tèmi títí láì, èmi náà ti pinnu pé mi ò ní fi ẹ́ lẹ̀ now and forevermore. Am I sure? Like, am I sure? Yes, are you sure? You want me to prove it? Yes, no. Like, I'm sure. I'm confused and I don't know why. The reason why I am a mystery. I'm looking where I walk alone. Hero Kini, Hero Kini, Hero Kini, Hero Kini. My love is strong and you need the proof. Or if that is breaking me down, my heart is weak and I don't know what to do. I'm confused. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ò ara ìgbára èrò ìgboro bá wa gbọ́. Láyé olúgbọ́n ẹ̀rọ láyé ayé tù wá lára láyé àrẹ̀sà. Ìgbáràn wá dẹ̀dẹ̀ lọ́wọ́ ìṣẹ̀ṣe. Ààrẹ mú o ló ta wá sókun ìgbà tó yìnbó wọ̀lú. Òyìnbó kúkú pẹ́pẹ́ o. Òyìnbó kúkú pẹ́pẹ́ o. Ẹni funfun lọ́wọ́ lùdúdú o. Ó wọ̀lú wá wá láti mẹ́sìn wọlé. Àṣà funfun, àṣà fi òrìṣà. Òyìnbó dákun dábọ̀ dáríjì wá. Yémi o, òyìnbó dákun dáríjì ràn yémi. Ṣé mi?
Pastor, ẹ jọ̀ọ́ ẹ help me. Ìgbà tí mi ò mọ bí tí màá wá sí mọ́ ni mo ní pé kí n wá bá yín. And I don't want to call the mother torí mo sure pé kì í ṣe lé ló lọ kí n má lọ dá nǹkan mi sílẹ̀. I don't know. Bra Múrewá, ẹ jókòó. Ó tiẹ̀ dá tó jẹ́ wípé ẹ̀yin gan-an lẹ kọ́kọ́ wá. Torí mi gan ìbá pè yín títí alẹ́. Inú mi dùn yìí pé ẹ wá ọmọbìnrin náà lọ. Ó fi hàn yìí pé ìfẹ́ òtítọ́ òun lẹ ní sí ọmọ náà. Ìgbésẹ̀ àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe ni pé ẹ ní láti lọ nínú ààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 3. Èmi náà máa bá yín fi àdúrà jagun. Ìyẹn ò ń ṣe wàhálà pásítọ̀. Ṣé tí bá ṣáà ti gbààwẹ̀ ọlọ́jọ́ 3 tí mo dẹ̀ gbàdúrà máa rí ìfẹ́ mi? Ó di dandan lágbára Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ dẹ̀ make sure pé ẹ yọjú sí mi lẹ́yìn àdúrà ọlọ́jọ́ 3 yẹn. Ìjọ́ 3 ṣé mi ò ti ní ṣe rẹ̀ léṣe kí ìyàwó yín tó tọ́ báyìí? Ìjọ́ 3 pọ̀ díẹ̀. Bra Múrewá, ìgbàgbọ́ yín dà? Mo ní. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run àpáta Ísírẹ́lì, ọba tó pọ̀ ní ipá àti agbára, a fi àwọn ìdílé yìí lé yín lọ́wọ́. Bàbá, bú jáde. Ṣógun láyé yìí, ṣé ara ilé yín tún ti gbàgbọ́ tí kan sí ilẹ̀? Jẹ́ kó máa gbà bẹ́ẹ̀ náà rẹ̀ ló fi ń mu. Àwọn ọmọ tó yẹ kán ti sẹ́yìn wọn dà. Bàbá dẹ̀ ní káwádìí ẹ̀bẹ̀ yẹn lára àwọn ọmọ lórúkọ ìlú iná máa jẹ́ o. Ò parọ́. Tẹ́lẹ̀ ńkọ́ ládùúgbò gbogbo ọtí tó ti mu látàárọ̀ àbí irú wọn náà ló kúkú máa ń yọ ọmọ burúkú. Hey you, bá gẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tún ti ń pè. Bá boy àbí bá kí ló ń jẹ? Àǹtí, ẹ má bínú o. Ọtí tẹ́ mu yìí ti tó. Láti dájí tẹ́ ti wà ń bí. Ẹ tí ì fọyín, ẹ tí ì wẹ̀. Gbogbo ara yín ló ń rùn. Ẹ wo, lẹ́yìn ọ̀kan tó wà wájú yín, a lè fún yín lọ́tí kankan mọ́. Get out. Idiot. Get out. Low for food. Idiot. So, fine to me. Hello, my jayé. Àwọn tó jayé lánàá sà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ní ìtumọ̀ níye. Kí ló ń kọ sí ara rẹ̀? Flora ló wà bẹ́ẹ̀, Flora. Ṣé flower ló ń jẹ́ bí mi? Búkì jọ ẹ bá mi fọ́ mi wá. Omi tútù. Ẹ jẹ́ bá mi dé wọ̀. Ẹ bá mi fọ́ mi wá. Fọ́ mi wá. Mánéjà. Mánéjà. Àǹtí. Hello? Yes, sorry, what can I do for you? Lórí phone ta ni? What? Ṣé bí lóore? Ẹ ti rí? Ibo ló wà báyìí? Okay, ẹ jọ̀ọ́, I'm right on my way now. I'm coming.
Yes, thank you. Hello, Pastor. Wọ́n ti rí ṣe mí lóore ni. Yes, sir. Hospital, wọ́n ló pass out, so wọ́n gbé lọ sí hospital. Exactly, sir. Mo parí the fasting, so I just finished praying ní call yẹn wọlé. Okay, má ṣe kúrò ńbẹ̀, màá máa bọ̀ lọ́dọ̀ yín. Okay, Pastor. What do I do now? What do I do? Okay. Yes! Wise man, wise man, don't go. Wise man is you. I'm begging, wise man. Kill me instead, wise man. For Christ's sake, take my life instead. Take my life. I'm ready to die for them. I'll wait when the time comes. When the time comes, I'm ready to die, wise man. I'm ready to die for them. Please, take my life. To the wise man. Wise man, listen to me, wise man. Wise man, you've killed thousands of these ones. You've killed thousands of them. You are still bitter. If you still kill more, you will still be bitter. Just let go. And let God take revenge. Wise man, I'm talking to you, wise man. It is okay. Wise man, please, kill me instead. Let my hope be the last. Let my hope be the... My wife cried until her last breath. My mission on earth was incomplete because of this evil family. I vowed until I expose the evil deeds of our JoJo's family, my soul will not be at rest. I've also vowed until they sacrifice the life of their fourth daughter to me in atonement for all they did to me. My soul will not be at rest. Just leave it to God, white man. Leave it to God. Leave it to God. Leave it to God. Kill me instead. Take my life instead and let it be the last one. All these ones you are killing, they are innocent. They don't even know about what you're talking about. Let the mothers reap what they are sowing. Wise man, kill me instead. Kill me, wise man. Because I will still marry Semilore. I will still marry her. I will still marry her no matter what. Please, wise man, please. Please, I will still marry her. I will still marry her. Just take my life and let my hope be the last. So despite all you've seen about this family, you still want to go ahead and marry her? Yes, I will marry her. I promise that I will stay by her no matter what. Through all the obstacles, through all the difficulties, I will stay by her. Please. But let my own be the last. You can kill me. Wise man, I'm begging you. This is strange. I never knew this kind of love still exists in this sinful world. I once believed in love. So you still want to go ahead and marry her? Yes, I will. I promise that I love her. Okay, go ahead and marry her. Huh? Yes. I should marry her? Yes. Oh, thank you, white man. My own will be the last. Yes. Go ahead. It's fine now. Thank you, white man. I'm confused and I don't know why. The reason why I am a mystery. I'm looking where I walk along. Hero Kini, Hero Kini, Hero Kini, Hero Kini. My love is strong and you need the proof. Or if that is breaking me down, my heart is weak and I don't know what to do. I'm confused and I don't know why would love be this terrifying. I need someone to tell me, Kini, Hero Kini, Hero Kini, Hero Kini.
I got a call. One walk by my wife. What's your hospital? Her name is Shemilori. What do you know? Talk to me. Why are you looking at me? Where's my wife? Okay, Sister Shemilori. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́n ipò tó bẹ́ẹ̀. Sister Shemilori ti wà òkè. Nǹkan tó ṣe wọn kò tó bẹ́ẹ̀. Mọ́mí wọn kò sí bí wọn lọ ní. They took her to their house, to mommy's house, right? Yes. Ẹ fara yín balẹ̀ o. Sílé ayé ó ṣe ẹ̀ṣẹ̀ iná. Tí bá ti kú gan, ṣé kò bẹ́tà ni? Ṣé kò dáa ni? Gbogbo nǹkan tó ń rún àti ẹ̀sìn tán, màá ti gbàgbé gbogbo wálé ayé burúkú yìí rí. Anyway, ẹ má worry. Ẹ̀yin gbìyànjú tí yín bí abiyamọ ni. Nǹkan tí màá ṣe báyìí, inú mi ló wà. Ẹ má wò mí. Ara kí ló fẹ́ fi rẹ̀ dá? Ara kí ló fẹ́? Owó ọmọdé yìí ò lè ṣàánú mi. Ṣàánú mi. Fi mí lọ́kàn balẹ̀. Má bà mí lù jẹ́. Má sọ mí dàgan alẹ́. Ṣé inú tèmi ò ti bàjẹ́ ni? Àbí kí láǹfààní láyé tó yẹ wá tí ó lè bímọ tí ó ládé lórí? Ìgbà tí mi dẹ̀ ti lè achieve méjèèjì, ẹ jọ̀ọ́ ẹ fi mí sílẹ̀ jẹ́ kí n máa lọ. Trú àwọn ìdílé tẹ̀sí wá náà ló bá ayé tèmi jẹ́ báyìí ní ò jẹ́ kí n lè ṣe nǹkan kan mọ́lẹ̀ ayé. Ẹ kúkú fi mí sílẹ̀ kí n máa lọ. Kò síbi tó máa lọ kọ́ mi. Èmi gbàgbọ́ nínú Ọlọ́run tí mò ń sìn. Nǹkan sì máa yí padà. Kò sí ní tí ò látúnṣe. Sí, nǹkan ṣe pọ̀ tó láti ṣe nínú ayé yìí. Bọ́lọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀dẹ̀ ṣe wà. Ṣé mi everything will be fine? Murewa. Yes, my love. Why are you talking like this? Murewa. Murewa. Oh my God. Ọ̀rọ̀ ayé ìtọ́jú sún mi àsán ní ìgbòkègbodò ẹ̀dá igi tó tọ́ wọn ní kí n tọ́jú rárá. I'm confused and I don't know why. The reason why I am a mystery. I'm looking ẹrú rẹ̀ wọ́n òkè lọ́wọ́. Ìran Kini, ìran Kini, ìran Kini, ìran Kini. My love is strong and you need the proof. Ọ̀rọ̀ ìfẹ́ is breaking me down. My heart is weak and I don't know what to do. I'm confused and I don't know. Why would love be this terrifying? I need someone to tell me. Kini, ìran Kini, ìran Kini, ìran Kini, ìran Kini. Strong and you need the proof. Ọ̀rọ̀ ìfẹ́ is breaking me down. My heart is weak and I don't know what to do. I'm confused and I don't know. Why would love be this terrifying? I need someone to tell me. Kini, ìran Kini, ìran Kini, ìran Kini. Ṣọmọ ó ní account mi but mi ṣe àwọn ọ̀kan lórí account mi sin so mi lè fún account mi but mo fẹ́ fún account tiẹ̀ kọ́kọ́ wáyà 75 ms ni ọmọ wáyà 75 ló wà ń bẹ̀ wá gbé fún ṣe àwa dàbí wáyà kí n ṣàti lo àbí ẹ mọ̀ sí èmi kọ́ wáyà 75 million naira sínú àkáǹtì mi fún Kini. Nànà wọ́n fẹ́ wáyà owó sínú àkáǹtì mi nànà àbí kí ló tó àláti sọ nọ́ọ̀mà tí ẹ̀ ní káyé mi lè bàjẹ́ àbí tó tó àláti sọ kọ́ nìyẹn.
strong and you need the proof. Or if that is breaking me down, my heart is weak and I don't know what to do. I'm confused and I don't know. Why would love be this terrifying? I need someone to tell me, Kini, Kini, Kini.